ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà. Orúkọ mi náà kúkú yàtọ̀, kò dẹ̀ change. Mo ti wà ní Kábà báyìí o. Kábà ni mo wà báyìí, tá à ń pè ní Kogi, ilẹ̀ Yorùbá, Odùduwà nation. Ẹ wo ọ̀nà, ẹ sáré àwọn ọ̀nà wa báyìí pé kò dáa. Ìyàmóye ni mo ti gbéra báyìí o. Tó bá jẹ́ pé ọ̀nà da nísìnyí máa ti dé ìlú kẹ. Ẹ wo gbogbo ọ̀nà, a ní skul, a níná, a lómi, a lọ́nà, a lọ́sibítù, kò sí kankan tá a ní o. Tọ́lọ́ bá dẹ̀ tọ́lọ́ ọmọ mọ̀ pé Ọlọ́run ti fún wa ṣe ní Yorùbá nation. Mo mọ̀ pé a ti gba Yorùbá nation lójú pálí tí ìṣojú dọ́sí. Ẹ dákun ẹ̀yin ọmọ ogun tẹ́ wà ní Amẹ́ríkà ni mo bá wí o. Tẹ́ ẹ ti wà ní Amẹ́ríkà tẹ́ gbàgbé ilé, tẹ́ rò pé kò nǹkankan ò lè jọra, nǹkankan ti wá jọra báyìí, ó wá yá ilé yá. Ilé ti yá lẹ́yìn ọmọ ogun tó wà ní Amẹ́ríkà, ẹ máa bọ̀ lé. Ẹ jẹ́ ká parapọ̀, ká pọwọ́pọ̀, ká ṣe iṣẹ́ yìí. Á dìbò. Ọmọ wa ó rìn kiri gbèrègbèrè, kò síṣẹ́. Wọ́n jáde yunifásitì, wọn ò ríṣẹ́ o. Wọ́n jáde pólì, wọn ò ríṣẹ́ o. Ọmọ tí ò yẹ kó máa ṣe iṣẹ́ agbégi, wọ́n mú tramadol, wọ́n máa lọ rugi láfítà tó ti kàwé. Ẹni kọ́ṣẹ́ kò rí kòkòrò owó ra ríṣẹ́. A kò ń jìyà, kò ń rùn pa ní Kogi. Àìṣe Haúsá, àìṣe Fúlàní, ọmọ Yorùbá pọ́nbélé ni wá. Wọ́n bá ń pinlẹ̀ Haúsá, wọn ò fún wa. Tí wọ́n ń pinlẹ̀ Yorùbá, wọn ò rántí wa. Kí ni tiwa fẹ́ já sí? Ẹ mú wa mọ́ra. Àwa náà ti ṣetán láti tẹ̀lé yín lọ sí Yorùbá nation. Ẹ wo ojú ọ̀nà tí ò dá yìí o. Tó bá yá wọ́n lọ ya ọ̀nà Àbújá, wọ́n máa post ẹ̀ sí yín. Wọ́n ya ọ̀nà kínní Kaduna, wọ́n máa post ẹ̀ sí yín pé wọ́n ti ṣọ̀nà. Wọ́n ò ṣọ̀nà ọ̀nà yẹn rèé o. Let's go. Ẹ ṣé gan-an, a ti mú ìrìn wa pọ̀ lójú pálí. Tó bá ti rí kó ti worst wá dúró wá ti bẹ̀rẹ̀ pé ó ń tẹ̀ slow, ó lọ bẹ́ẹ̀, ó sá prapra, iṣẹ́ yẹn ta orí yín pé ṣé wọ́n ní wọ́n burú ni tí wọ́n burú kiri á lọ ya ọ̀nà Àbújá. Wọ́n á lọ wo ìyá ìwà ẹ̀ onítìrí ẹsẹ̀ rí o, oníkó ìṣẹ́ rí gbogbo nǹkan. Bàbá ní France sẹ́yìn náà rí bàbá